Jesus, Lord, enough of this suffering. This will be the seventh day. Timothy Bawe, you know, joy. Timothy Badua. Life, people, life, fear, Lord, intercede in my situation. In the name of Jesus. Thank you for giving me this food. Bless this food. In the name of Jesus. Thank you, Holy Spirit. In Jesus' name, I pray. Amen. Maloki olori aseda ode ari da ile wait olori aseda nu olori aseda nu olori aseda nu ani kuri akon ti o fi da lale gara di ti aga ni wa wa la ko kura ara kun abe mi lo wa yes I o ni mo wa Joe, you know what I'm saying? What exactly is the mission? Sorry, I was talking to Wabi. Go send Kemira. Go send to Wabi. Then why was talking to Wabi? Do you know what she's talking about? Then go push him down. Send him here, No! Me or Berwerara? Only get a call with me? I'm going to be here, baby. Because she's young, but I'm sitting so long. Then don't you Hey, you only been well. Arakuni, you're not even going to work tomorrow. You don't have a hard journey for some. Hey, you're quite the most aggressive. I see that you're Hey, this is my good work. You know, she let you have Arakuni. She was quite little. I see with me. Arakuni, good work. Arakuni, and my bear. No fed there, go. I'm my master. Oh, no, what? Show it. I want Baba la Baba. Lo ti da maje mo imo pelu emi olori aseda mo si setan lati so maje mo idi ni to fi je maje mo imo on no covenant a ko gbe yo mo ba so yin jomira eyin o jomira toto emi wa lati wa tura mi sile lati ku oni ninde na o ba da o ba wa je be da no ogun ki bo ya bo mi ja kana ki bo pa ipade sori e boya I am always at it. I wasted effort. I'll judge your day. At your do. Stop up for all of you. I don't know. I'll call me. Yeah, Missy, there ain't. Larry, I'm fully for you. You know, Papa. Dagger me. Oh, man, you go. Pack Benny. Pack me to the moment. You know, Papa. Eat up. Follow what then I did. Oh, I'll call me. And you talk only before call. Now go. You're my dear beauty, you're not mine. If you're with me. Ta ba mo mo do a fi de ti le ni o de yin ko ka do ro lo do iru o me nyo ko e de lu wo lo so e wo ni gbogbo to so ja ja o n bi mi ninu ma ja ki n binu
You cannot understand the language I'm speaking because it is language of evil and only those who are. Oh, what's it with them? Emily, Emily, I said that. E wu leni lo so de wa. E wu lo mo hun won. Agutan bo lo jo so de wa ro. Agutan mo hun won. A ja lo so de wa ro. A ja ni kan lo mo hun won. O ni mo ki yin gogogo. O ni mo ki yin gogogo. Iwo ti wa so de lo ro lo ni o. O mo hun won. O li le na ko fe je we. Iwo wo lo ni lo raye mo. O ye gba. Iwo gbagbe ni. Ma si jo o mo. Wi pe gogo agbara laye ati Lorun. Lafifu Jesu ironi o fe bo o le bo awon baba na baba re won ti ba mi damaje ni koko lati ojo ko ti pe ati maje mo ebo inu we te si n gbe ka na lo wa o ni lemi ohun gbe oruko ohun ga ju oro ohun lo a ko wi pe ni atete ko se ni oro wa oro si wa pelu olorun olorun na si ni oro ni na lo pa atagadaga atagadaga to do ni talataga ti lo se tagataga ori ta temi lo so ara mi o ni dada ko fe je wa o wi pe egbe ori soke ye ni oja kai bo ro sara ya si gbe soke ni ro ya o me ni oko e mi gangan la lale bo wu mi mo le pa bo wu mi mo le ji e mi ni oro ti gbe ni mi lo jiji o jiji iro lo pa o me ni oko o ya a se ti bele no ka lo ka fi soro e yi to be lenu ijole jo fi gba a se lo run ba yo a se lo jo ba yo o ya a te fu a te di mo pe yi la sa o ye pa la po e wa mu ile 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 bo mo enu mi sa se ile o ko la ti ku ye ri a ta po re tawe ni an pele alapo ma o ya a ti o ke a sile o ya pa lu po ga e pe kini sọtọ àbọ tó kú mọ létí rẹ kó sọ gbogbo ìdí ọwọ ẹ mọ tó sọtọ. Jesus is the only mighty man that can save and deliver. Wá gbọ́ o, ìdí èmi àti ẹ kìí ṣe o fẹ́ lẹ́mi kúrò mi o lè lẹ́mi kúrò láyé o fẹ́ gba òmìnira ni o lè lọ sọ́yẹ́ ná èmi bọ̀ ìdí èmi àti ẹ kìí ṣe ni kàkàkí ojú ti ọmọ yìí yóò yà fọjọ́ kọjá lẹ́yìn olóde mọ́ bá mi ò tí. Come on.